Dúró síta jọ. Yeah, kọjá sí. Tí bá gbọ́ tó sọ̀rọ̀ ní mẹ́ta ló ń lọ yìí. Ta ló ń kanlẹ̀kùn nílé ojú? Ta ló ń kanlẹ̀kùn tó wọlé? Ta ló ń kanlẹ̀kùn nílé ojú? Ta ló ń kanlẹ̀kùn ká ní? Ta ló ń kanlẹ̀kùn nílé ojú? Ta ló ń kanlẹ̀kùn tó wọlé? Ta ló ń kanlẹ̀kùn nílé ojú? Ta ló ń kanlẹ̀kùn ká ní? Ó máa yá ó máa yá ó, ẹyẹ tó lóhùn àwòkọ́. Ẹ fún mi ó lóhùn yẹ ó, Kọ́ládé Àlàbí ó. Kò má sí ìlú kan tó ṣe pé kò sí o. Àṣà ìbílẹ̀ níbẹ̀ o, Adélẹ́yìn bá wọn. Ẹ̀yọ̀ ló lè kó, ọdọọdún máa ní o. Bẹ́ẹ̀ bá dé Ẹ̀gbá o, wọ́n ṣe ní Ṣàbíkẹ́ o. Ká lọ sí Oǹdó, wọ́n lọ́dún Ògún o. Ẹ̀dún dẹ́jẹ̀ o, Agẹmọ ló wà níbẹ̀ o. Ọdọọdún l'Ọ̀ṣun o, èyí tó wà l'Óṣogbo, wọ́n gbajúmọ̀ yẹ́yẹ́, Ìbàdàn wà ní Ìbàdàn. Ẹ má ṣe bàṣà jẹ́ o. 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 Ẹ má ṣe bèdè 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 jẹ́ o. Ó tóbi kò dẹ̀ tóbi. Ìlú mi máa nílùú mi. Ó tóbi kò dẹ̀ tóbi. Ìlú mi máa nílùú mi. Nínú igbó ọ̀gbìn lọ́ba láwùjọ ẹyẹ. Ìbẹ̀rù lámọ̀ tó jọba láwùjọ ẹran. Ó jẹ́ ti àṣà à ń tayọ ní àgbáyé. Ibi gbogbo Yorùbá ń tayọ káàkiri. Ilé aláṣà níbí ni lọ́dọ̀ wa. Àwòkọ́ṣe màlà wa jẹ́ o fọláwọ̀ fún. Ẹ jẹ́ máa fàsìkò kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá. Ẹ̀gbọ́n mọ̀lédè tó jẹ́ gidi tíṣà wa. Ìwà ni Yorùbá jẹ́ o, kó má má parun. Èdè Yorùbá ò gbọ́dọ̀ parun, àṣà wa ò gbọ́dọ̀ parẹ́. Ọlọ́run ló fi kẹ́ wa, Ọlọ́run ló fi jogún fún wa, kì í ṣènìyàn kò gbọ́dọ̀ kú. Èdè lédè kó má tayọ sédè wa. Àbínibí lédè yìí jẹ́ orílẹ̀ wa. Ẹ jẹ́ kí n máa fàsìkò yìí kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí Ọmọlúkà lórúkọ tèmi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé lórí ìkànnì tí a wà yìí Daily African TV eléyìí jẹ́ ìkànnì pàtàkì kan tí a gbé kalẹ̀ pàápàá jùlọ fún àṣà àti ìṣe Yorùbá lórí àwọn oúnjẹ tí Ọlọ́run fi kẹ́ wa ní ìran Yorùbá, lórí àwọn lítírésọ̀ Yorùbá, èdè Yorùbá ní kíkún, lórí àwọn ibi àpèwáwò tí òyìnbó ń pè ní tourist attraction ní ilẹ̀ Yorùbá. Nínú ìkànnì yìí Daily African TV níbẹ̀ láti ń polówó ẹ̀. Ẹ̀yin tí ẹ ti subscribe sí orí ìkànnì wa yìí sí Daily African TV ẹ bá wa subscribe sí, ẹ má jẹ́ kó pẹ́, mò ń bọ̀ mí tí ì dé.
ẹ ti mọ̀ pé abala tí a wà yìí abala tá a ti ń ka ìwé àkàgbádùn sí etí yín ni ìwé yìí àwọn ọmọ tán bí àwọn ọmọ bọ́tà wọn ò mà mọ tí wọ́n mísì o ẹ pé àwọn ọmọ yín jókòó ẹ jẹ́ kán gbọ́ ìwé yìí kán mọ ìtàn tó wà ń bẹ̀ ìwé wo là ń kà lọ mò ń bọ̀. Ó máa ṣeun tó lè dàbí tó lè dàbí tó lè dàbí. Ó máa ṣeun tó lè dàbí tó lè dàbí èdè wa. Ó ṣeun jàre bàbá mi Kọ́ládé Àlàbí ó ní kò sí tó lè dàbí èdè wa kò sí tó lè dàbí àṣà wa Ọmọlúkà lórúkọ mi ẹ má jẹ́ ká wá fi àkókò ṣòfò Yorùbá kúkú bọ̀ wọ́n ní bí iṣẹ́ ò pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́ nínú ìkànnì yìí a tún bọ̀ lórí àwọn òwe ilẹ̀ Yorùbá àwọn òwe ilẹ̀ Yorùbá kí lẹ mọ̀ nípa òwe à ń bọ̀ lórí ẹ̀ o ṣùgbọ́n láì fi àkókò wa ṣòfò a fẹ́ tẹ̀síwájú lórí ìwé tí a ń kà lọ ìwé tí a dẹ̀ ń kà lọ òun ni ẹ ti rí yìí Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ ẹ má bá wa ká lọ ẹ ṣeun. Èdè òyìnbó kò lè dàbí kò lè dàbí kò lè dàbí. Èdè òyìnbó kò lè dàbí kò lè dàbí èdè wa. Gẹ́gẹ́ bí mo ṣe ṣe àlàyé fún wa nígbà kan rí wípé lórí ètò yìí ẹ̀yin tí ẹ bá ń fi ọkàn kan bá wa lọ lórí ètò náà tí ẹ ò yàbàrá tí ẹ ń gbọ́ ìtàn yìí bọ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ tí tó bá tó àkókò kan àwọn ẹ̀bùn pàtàkì kan wà ńlẹ̀ tí àwọn kan máa jẹ tí àwọn kan ti kó fún wa lóríṣiríṣi wípé àwọn ẹ̀bùn yìí o ẹ fi tọrẹ fún àwọn ọmọ tí ẹ bá béèrè ìbéèrè lọ́wọ́ wọn tí wọ́n dẹ̀ jẹ tí ẹ kàn lè ṣe fún wa ní pé ẹ bá wa polówó ọjà wa àwọn tí wọ́n ń ta aṣọ àwọn tí wọ́n ń ta oúnjẹ àwọn tí wọ́n ń ta nǹkan tó wúlò ní ilẹ̀ Yorùbá gbogbo ẹ̀ ló ti wà lọ́wọ́ wa ẹ̀yin ẹ ṣáà máa bá wa lọ lórí tí à ń kà yìí tó bá tó àkókò kan ẹ má mísì ẹ̀ tó bá tó àkókò kan gbogbo yín pátá la máa béèrè lọ́wọ́ ẹni tó bá ti béèrè lọ́wọ́ ẹ̀ tó bá dẹ̀ ti gba ní tá a bá béèrè ó ti parí ó jẹ ẹ̀bùn nìyẹn ẹ wá jẹ́ ká kọjá sí orí ìwé tí à ń kà lọ ìyẹn tí à ń kà lọ lọ́wọ́ ni ìgbà ìkíní àkàrà oògùn nínú igbó irúnmọlẹ̀ àti kàdébì kan ẹ máa bá wa ká lọ. bí ó ti fún mi ní oògùn náà tán ó bá ọ̀nà tirẹ̀ lọ èmi náà sì kọ ojú sínú igbó mò ń wá ẹran kiri bí mo ti rìn díẹ̀ tí àwọn ẹranko ń sá kọjá lójú mi tí mo sì ń wá ààyè kí n bá yìnbọn sí wọn ni mo tún rí ọkùnrin kúkúrú kan tí ó ń lé ẹran lọ ọkùnrin náà kò tilẹ̀ ga tó èyí tí mo kọ́ rí lẹ́ẹ̀kan ṣùgbọ́n ara rẹ̀ dúdú fafa inú bá tún bí mi mo sọ̀rọ̀ sí yánnayànna mo wí pé ìkà nìyí ẹ̀yin wí wọ̀nyí aláìláàánú sì nìyí pẹ̀lú nǹkan tí kò jẹ́ kí ẹga náà nìyí tí ẹ̀ ń bá réwúréwú kiri ẹran ẹ kò kúkú nípa ẹ kò sì tún ní jẹ́ kí ẹni tí yóò bá pa rí pa nígbà tí mo bú u báyìí tán ó wò mí láti òkè délẹ̀ ó pa òṣì ó sì bẹ̀rẹ̀ sí ní ọ̀rọ̀ sọ ó wí pé èmi ni aládé igbó ẹbọra tí máa gbé inú ọ̀gán bí ìwọ kò mọ̀ mí rí o kò gbúrò mi rí ǹdàn ìwọ kò mọ̀ pé ọmọ aráyé kò gbọdọ̀ fi ojú di mí àti pé ọmọ ènìyàn kò gbọdọ̀ yájú sí mi bí kò ṣe àánú rẹ tí ó ṣe mí lónìí èmi ìbá jáwọ́ fún ọ pé inú igbó irúnmọlẹ̀ ni ìwọ ti ń ṣọdẹ bí mo ti kéré tó ní mo ń ṣiṣẹ́ tí ẹlẹ́dàá mi rán mi mo ń rin ìrìn ọlọ́gbọ́n mo sì ń hu ìwà olóye n kò jẹ́ na ọwọ́ mi mú ohun tí ọwọ́ mi kò tó kí n máa dáwọ́lé ohun tí ipá mi kò ká èmi kò hu ìwà bí aláìronú rí kì í ṣe nǹkan tán kí n tún máa kábàámọ̀ ọ̀nà tí mo ti fẹsẹ̀ lé ni mò ń tọ̀ iṣẹ́ tí mo ti gbé lọ́wọ́ ni mò ń ṣe láti ọjọ́ tí Ọlọ́run ọba ti dá mi ẹ̀yin onígbéraga wọ̀nyí ẹ̀yin a kó owó yín dà sóde ẹ̀yin a sọ pé ẹ̀ ń ra aṣọ ẹ̀yin a máa ná owó yín ní ìnákúnà nítorí afẹ́ ayé nìkan ẹ̀ ń fẹ́ tí aráyé lọ́rùn ẹ̀ ń gbìyànjú ohun tí kò ṣeé ṣe ẹ̀ ń gbàgbé pé yọ̀yọ̀ ni ẹnu aráyé ń dà
ẹni tí wọ́n bá bú lónìí wọ́n lè yin olúwa rẹ̀ lọ́la. Nígbà tí ènìyàn bá dá ọwọ́ rẹ̀ lé nǹkan, ọmọ aráyé a máa bú u. Nígbà tí nǹkan bá yọrí sí rere tán, ọmọ aráyé a tún máa yin olúwa rẹ̀. Kò sí ẹni tí wọn kò lè bú. Wọ́n á máa bú tálákà, wọ́n á sì máa bú olówó. Wọ́n á máa bú bọ̀kìnní, wọ́n á sì máa bú gbajúmọ̀. Nígbà tí ó bá wù wọ́n pẹ̀lú, wọ́n á máa bú ọba wọn. Nítorí náà, máa bá ọ̀nà tìrẹ lọ, èmi náà yóò sì máa bá tèmi lọ. Ibi tí ẹlẹ́dàá mi rán mi ni mò ń lọ. Báyìí ni òun tún sọ tirẹ̀ tí ó bá ti ara rẹ̀ lọ. Ọ̀ràn náà tilẹ̀ sú mi pátápátá. Olúkúlùkù àwọn iwin yìí ṣáà ń bú mi ni. Nígbà tí eléyìí lọ tán, mo bẹ̀rẹ̀ sí í gbúròó àwọn ẹranko kan. Wọ́n bẹ́ láti orí igi dé orí igi. Nígbà tí mo sì gbé ojú sókè tí mo wo ìhà ibẹ̀, ìjímèrè àti ẹdun ni. Mo bá yin ìbọn sí wọn, mo sì pa ìjímèrè kan. Mo gbé ìjímèrè náà sí inú àpò ọdẹ mi. Mo gbé e lé orí pẹ̀lú ìbọn mi ní èjìká mi. Mo kọ orí sí ibùdó ní ìdí ọ̀pẹ mi. Nígbà tí mo sì dé ọ̀hún, mo dá iná, mo sun, mo mú ọ̀bẹ nínú àpò mi, mo kùn, mo ṣe àtíbàbà kékeré kan, kò ga ju orókùn mi lọ. Mo dá iná sí abẹ́ àtíbàbà náà, mo kó ẹran mi lé orí rẹ̀, mo ń fi iná mọ́ ọn. Àwọn tí kò lè dé orí àtíbàbà mi, tí wọ́n jẹ́ ìjáǹjá ẹran, ni mo bẹ̀rẹ̀ sí ní sun jẹ. Mo sì gbádùn wọn púpọ̀. Nítorí ẹran ọlọ́ràá ni ìjímèrè ṣe. Kò pẹ́ jù bẹ́ẹ̀ lọ tí ilẹ̀ fi ṣú. Nígbà tí ó sì tó déédé aago 6 alẹ́ ni mo tan iná ọdẹ mọ́ orí tí mò ń wá ẹran kiri. N kò sì rìn jìnnà púpọ̀ nígbà tí mo ti rí ojú ẹranko kan ń dán níwájú mi. Nígbà tí mo sì yin ìbọn sí i, mo pa á. Akátá ni. Mo gbé e wá sí ibùdó, mo sì sun ún. Mo kó o pẹ̀lú ìjímèrè mi, mò ń fi iná mọ́ wọn. N kò tún ṣe ọdẹ lálẹ́ ọjọ́ náà mọ́. Nígbà tí mo ti ṣe ìtọ́jú akátá náà tán ni mo ti fi ẹ̀yìn lé ilẹ̀ tí mo sùn lọ. Igbe ẹ̀lúùlù lówùúrọ̀ ọjọ́ kejì ló sì jí mi. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, èyí tí í ṣe ọjọ́ kẹta tí mo ti dé inú igbó irúnmọlẹ̀, mo jẹun, mo yó, ikùn mi sì yọ bọ̀m̀bọ̀. Mo ta ọwọ́ sí ìbọn mi, mo kì í dáadáa. Mo gbé àpò ọdẹ mi, mo so ó kọ́ èjìká, ó di inú igbó. Ó dùn mí pé mo ti jẹun gbàgbé àwọn oògùn tí ó yẹ tí n bá mú lọ́wọ́. Mo fi púpọ̀ nínú wọn sí ìdí ọ̀pẹ náà. Àfi àwọn ọ̀tá ìbọn mi àti àdá mi ni mo mú lọ́wọ́. N kò rìn jìnnà púpọ̀ nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí rí ẹran, ṣùgbọ́n wọn kò fi ara balẹ̀, wọ́n ń sá kiri ni. Ní àkókò tí n bá sì rí àyè yìnbọn sí wọn náà ni mo gbúròó bọ̀ níwájú mi bí ẹni pé ènìyàn 6 ń bọ̀. Àṣé ewèlè olójú 16 ni. Ó pẹ́ tí àwọn ọdẹ ti máa ń sọ̀rọ̀ rẹ̀ lójú mi. Àgbákò ni orúkọ rẹ̀ ń jẹ́. Nígbà tí mo rí i, ẹ̀rù bà mí àfi bí mo bá máa purọ́. Ó dé fìlà irin, ó wọ ẹ̀wù òjé, ó sì wọ ṣòkòtò péńpé kan báyìí tí a fi awọ ṣe. Láti orókùn rẹ̀ dé ẹsẹ̀, kìkì màrìwò ọ̀pẹ ni. Láti ìdodo rẹ̀ dé èkìtì ìdí, kìkì òǹdè ni. Kò sí ohun tí kò gbé tán sí ara àwọn òǹdè rẹ̀ yìí. Ààyè ejò ń bẹ nínú wọn. A máa yọ ahọ́n rẹ̀ béré. Bí àgbákò bá ti ń rìn lọ, orí rẹ̀ gùn, ó sì tóbi. Àwọn ojú 16 wọ̀nyí sì tò yí ìsàlẹ̀ orí náà ká. Kò sí ẹni tí ó lè wo àwọn ojú yìí kí ẹ̀rù má ba olúwa rẹ̀. Wọ́n á máa yí bí ọwọ́ aago. Irun orí rẹ̀ pọ̀, wọ́n kì í mọ́ ara. Wọ́n dúdú bí aró, wọ́n sì gùn púpọ̀. Wọ́n á máa kan ìdí rẹ̀ bí ó bá ti ń lọ. Kùmọ̀ 2 ni àgbákò mú lọ́wọ́. Idà 3 nísìn bẹ ní inú àkọ̀ rẹ̀. Iwin burúkú ni. Nígbà tí ó rí mi, ó fi òpópó ọ̀dọ̀ mi ṣe ọ̀nà. Ó ń bọ̀ gan-an. Nígbà tí mo sì wòye pé ó súnmọ́ mi, mo pe ògèdè sí i. Mo ní kí ọ̀nà gbé e. Ọ̀nà sì gbé e sínú igbó. Ṣùgbọ́n bí ọ̀nà ti ń gbé e dé inú igbó gan-an náà ni ọ̀nà gbé èmi pàápàá. Iwájú rẹ̀ ni mo sì bá ara mi. Ẹ̀rù bà mí. Mo tún ní kí ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà. Ilẹ̀ sì gbé mi. Ṣùgbọ́n bí mo tún ti dé ojú ọ̀nà ni mo wo iwájú mi. Àgbákò ni mo tún rí.
lẹ́yìn náà ni mo tún pe ògèdè, mo ní kí ọ̀nà gbé e sínú igbó kí àwọn okùn inú igbó dé. Ọ̀nà sì gbé okùn igbó sì dé, ṣùgbọ́n bí òun ti ń dé inú igbó ni mo tún bá ara mi níwájú rẹ̀ tí okùn bẹ̀rẹ̀ sí ní dè mí. Nígbà tí okùn sì fún mi daindain, mo ké, mo tún ní kí okùn tú mi sílẹ̀ kí ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà. Nǹkan náà sì rí bẹ́ẹ̀. Bí mo sì tún ti dé ojú ọ̀nà tí mo wo iwájú mi, àgbákò ti dé. Lẹ́yìn eléyìí, mo múra ìjà. Èmi àti òun sì bẹ̀rẹ̀ sí ní ja ìjàkadì. A jà títí kò sí ẹni tí ó gbé ẹnìkan lulẹ̀ nínú wa. Oògùn bo gbogbo wa lára, ojú mi ń pọ́n kánkán tí òun náà sì ń rẹ̀ dòdò. Ọ̀kánkán ibi tí a ti jà sì bẹ̀rẹ̀ sí ní dán koro. Nígbà tí ó pẹ́, ó rẹ̀ mí, ṣùgbọ́n kò rẹ òun. Mo tu ọwọ́ mi lára rẹ̀, ṣùgbọ́n òun dì mọ́ mi. Nígbà tí òun pàápàá sì rí i pé ó ti rẹ̀ mí jù, ó tú ọwọ́, ó sì ti ọwọ́ bọ inú àpò rẹ̀. Ó fa àdó kan yọ, nígbà tí ó sì gbá a ní àbàrá. Àdó náà di akèǹgbè ẹmu kan. Àgbákò jókòó, ó bẹ̀rẹ̀ sí ní bu ẹmu náà fún mi, òun náà sì bẹ̀rẹ̀ sí ní mu. Nígbà tí a mu ẹmu yìí dé ìdajì tí mo sinmi díẹ̀, ó sọ fún mi pé èyí tí mo mu ni tó kí a bẹ̀rẹ̀ sí ní ìjà wa. A bá tún bẹ̀rẹ̀ sí i. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí a ti ń jà, mo tú ọwọ́ mi, mo sá sẹ́yìn díẹ̀, mo fa àdá yọ ibi tí òun náà sì ti ń fa àdá rẹ̀ yọ nínú àkọ̀. Mo wá sí ibi tí ẹ̀yìn rẹ̀, mo fi gbogbo agbára mi gbé àdá mi náà, mo ṣá a mọ́ ní ìpàkọ́, ṣùgbọ́n ṣe ni àdá mi dá sí méjì tí apá kan rẹ̀ ta lọ firi, kò tilẹ̀ ràn án rárá. Lẹ́yìn náà ni ó yí ojú padà sí mi, ó mú èyí tí ó dá sọnù nínú àdá mi, ó sì gba apá kan rẹ̀ tí ó kù sí i lọ́wọ́ mi. Nígbà tí ó fi ẹnu wọn kó ara, a kò rí ojú dídá rẹ̀ mọ́, ó dàbí ti àtẹ̀yìnwá. Lẹ́yìn èyí ni ó tún sọ fún mi pé kí a máa bá ìjà wa lọ. Ó ti wá rẹ̀ mí náà wàyí, ńṣe ni mò ń mí họ bí agilítí, ṣùgbọ́n síbẹ̀ mò ń bá ìjà náà lọ. Mo tún gbé àdá mi, mo ṣá a mọ́ ní ẹ̀gbẹ́, kí n sì tó fa ọwọ́ mi sí ẹ̀yìn. Òun pàápàá ṣá mi ní ọwọ́ tí mo fi gbé àdá náà, ó gé e sọnù pátápátá. Mo bá ìdí lọ sí ilẹ̀, mò ń jẹ àpòrò ikú. Ibi tí mo ti ń kérora yìí ni àgbákò tún mú ọwọ́ mi tí ó gé sọnù. Ó fi kùkùté tí ó kù, ó sì tu itọ́ sí ọwọ́, ó fi ra ọ̀kánkán ibi tí wọ́n ti pàdé. Lọ́gán, ọwọ́ mi náà ti di ọ̀kan náà bí ti àtẹ̀yìnwá. N kò sì mọ̀ pé nǹkan tilẹ̀ ṣe mí rí. Lẹ́yìn eléyìí ni ó wò mí tí ó sì bú sí ẹ̀rín. Ó tún wí fún mi pé kí a máa bá ìjà wa lọ. Ṣàǹgbá fà. Ẹ̀rù wá bà mí náà wàyí. Mo wí pé ǹjẹ́ ikú kọ́ ló ń bọ̀ yìí? Mo bá ké, mo wí pé ará igbó, èrò ọ̀nà, ẹ wá gbà mí o. Láìpẹ́ gbogbo nǹkan tí ń bẹ nínú igbó irúnmọlẹ̀ dé. Àwọn iwin péjọ sí apá kan, àwọn ẹranko péjọ sí apá kan, àwọn ẹyẹ sì péjọ sí apá kan. Ṣùgbọ́n àgbákò kò sọ pé òun rí ẹnikẹ́ni nínú wọn. Ó fà mí dìde ní ilẹ̀, a sì ń bá ìjà wa lọ. Bí mo bá yí, òun náà yí mi. Bí mo sì jù ú, òun náà jù mí. Ìjà náà pọ̀ gidigidi. Gbogbo ewéko pa lọ́lọ́, gbogbo igbó dá késekése. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí àwọn iwin yìí ti ń wò wá, ni mo ti rí ọ̀kan nínú wọn ń rọra tọ̀ mí wá sí ojú ìjà. Ó ju ọwọ́ sí àgbákò kí ó fi mí sílẹ̀. Àgbákò sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn náà ó mú awẹ́ obì kan, ó fi fún mi, mo sì jẹ ẹ́. Bí mo ti jẹ awẹ́ obì yìí tán ni ẹ̀mí tuntun sọ sí inú mi. Agbára mi tó ti ènìyàn 16. Ẹ máa pín. Mo bá pa gúrú sí àgbákò, mo dì í ní ọrùn mú. Nígbà tí mo sì fún un lé ọrùn dáadáa, ó ké bí ẹran. Àwọn iwin sì pariwo. Ṣùgbọ́n nígbà tí mo gbìyànjú láti gbé e kúrò ní ilẹ̀ tí kí n dá a ní àdápa, òun kò yí ẹsẹ̀ padà lójú kan. Ó dúró ná gbọ̀ndàn. Lẹ́yìn èyí ni òun náà gbìyànjú kí òun gbé ọ̀kan nínú ẹsẹ̀ mi dé èjìká, kí ó sì ju ẹ̀pá sí èkejì, kí ó fọ́ mi ní ẹ̀yìn mọ́lẹ̀. Ṣùgbọ́n òun kò lè ṣe é. Mo dúró gbọ̀n. Ó kán mi ní ẹ̀ṣẹ́, kò dùn mí. Ó ta mí ní ìpá, kò rí mi gbéṣe. Gbogbo ara rẹ̀ gbóná láti òkè dé ìsàlẹ̀. Èémí imú rẹ̀ sì dàbí ìjì líle. Lẹ́yìn eléyìí, ó wá dáná sí mi lójú.
ó fi hàn mí pé àgbákò ni òun ṣe. Ó fi ẹsẹ̀ lu ilẹ̀, ilẹ̀ sì là ní abẹ́ ẹsẹ̀ wa. Ó gbé àti èmi àti òun mì. Ẹ bá wa máa pín, ẹ jẹ́ kó máa lọ. Ìwé ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀, òun ni à ń kà lọ. Ẹ máa bá wa tẹ̀síwájú. Nígbà tí mo dé inú ilẹ̀ lọ́hùn-ún, inú ilé kan ni mo bá ara mi, n kò sì rí àgbákò mọ́. Rẹ́rẹ́ ń bọ̀. Títí mo tilẹ̀ fi ti ìgbẹ́ yìí dé, n kò fi ojú mi kàn án, àfi ọjọ́ tí à ń lọ sí òkè Láńgbòdo ni mo tó tún rí i. Ẹ ó máa gbọ́ nípa èyí nì níwájú, ṣùgbọ́n ohun tí ojú mi rí nínú ilẹ̀ kí n tó lè jáde, n kò ní gbàgbé láyé. Bí mo sì dé ọ̀run, n ó máa rántí rẹ̀ pẹ̀lú. Inú ilé tí mo wà náà tóbi díẹ̀, wọ́n sì fi imí ẹlẹ́bọ̀tọ̀ pa ilẹ̀ rẹ̀ àti ẹ̀gbẹ́ ògiri pẹ̀lú, ṣùgbọ́n ìbọn ni wọ́n tò sí, wọ́n fi ṣe àjà rẹ̀. Kò sí fèrèsé, kò sì sí ilẹ̀kùn nínú ilé yìí, bẹ́ẹ̀ ni ibẹ̀ sì mọ́lẹ̀ kedere. Ibi tí ìmọ́lẹ̀ náà ti ń wá kò yé mi. Nígbà tí mo dé ibẹ̀, àárín inú ilé náà gan-an ni mo wà. Bí mo sì ti dúró tí mò ń wò yíká, ni mo dédé rí tí ògiri mẹ́rẹ̀ẹ̀rin ilé náà ń bọ̀ ní ọ̀dọ̀ mi, tí ilé sì túbọ̀ ń kéré, tí ó sì dàbí ẹni pé àwọn ògiri náà ń fẹ́ fún mi pa sí àárín. Ẹ̀rù bà mí. Bí ó ti kù díẹ̀ kí wọ́n kàn mí lára, ni wọ́n tún padà sẹ́yìn, wọ́n lọ sí ipò wọn. Ilé sì tún dàbí ti àtijọ́. Bí àwọn ògiri náà ti padà dé ipò wọn, tí ọkàn mi bẹ̀rẹ̀ sí balẹ̀, ní ìbọn tí ó wà ní òkè àjà bẹ̀rẹ̀ sí ní yìn, ilẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní mì bí ẹni pé mo máa ṣubú. Hìláhì ló bá mi gidi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ egbére. Eléyìí mú kí n ta gèégèé, mo ṣubú, mo sì dá ọwọ́ ti ilẹ̀. Èyí náà ni mo ṣe, ni mo rí tí ojú mi fọ́, tí àwọn ẹnìkan bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ tọ́ mi. Ọwọ́ wọn tútù níní. Nígbà tí ó pẹ́ díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní jó yí mi ká, wọ́n sì ń pa àtẹ́lé mi lórí. Mo sì ń gbọ́ ìró ẹsẹ̀ wọn lémọ́lémọ́ bí ẹsẹ̀ 100 ènìyàn. Wọn kò ṣe eléyìí pẹ́ jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí wọ́n gbé mi, tí wọ́n ń sọ mí sókè, tí wọ́n tún hán mi. Kò sì pẹ́ púpọ̀ náà ni wọ́n fi ẹsẹ̀ mi lé ilẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tú mi láṣọ. Wọ́n fi aṣọ mìíràn wọ̀ mí, wọ́n sì ń rẹ́rìn-ín bí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Nígbà tí ó ṣe ni ẹnìkan fi ọwọ́ ra mí lójú, ojú mi sì là. Ṣùgbọ́n nígbà tí mo wò yíká, n kò rí ẹnìkan. Mo bá ara mi lórí àga ńlá kan. Mo tóbi púpọ̀, ìyẹ́ sì bò mí lára. Bí mo ti tóbi tó nì, kì í ṣe gbogbo ara mi ló tóbi sí. Apá mi kò yí padà, ẹsẹ̀ mi kò gùn sí i, bẹ́ẹ̀ ni kò sì tóbi sí i. Ṣùgbọ́n ikùn mi tóbi ní ìwọ̀n ìgbà 12, orí mi sì tóbi ní ìwọ̀n ìgbà 16. Ọrùn mi kò tóbi púpọ̀, ṣùgbọ́n ó gùn rékọjá. Ẹ̀rín pa mí nígbà tí mo rí ara mi. Mo kúkú rọra jókòó, n kò dìde, nítorí ẹ̀rù ń bà mí bóyá ẹsẹ̀ mi kò ní lè gbé ikùn mi. Nítorí bí mo ti jókòó nì, orí mi ń pa mí lẹ́rù, ọrùn mi kò lágbára gbé e. Nígbà tí ó pẹ́, ebi bẹ̀rẹ̀ sí ní pa mí. Bí mo sì ti ń ronú ọ̀nà tí mo lè gbà rí oúnjẹ jẹ, ni mo wo iwájú, tí mo rí àkàsọ̀ ẹ̀kọ 2 pẹ̀lú ọbẹ̀ ẹran. Bí mo sì ti súnmọ́ kí n bá máa jẹun, ni mo ti rí tí ikùn mi kò fún mi láàyè láti dé ibẹ̀. Ó ti gba gbogbo ilé. Ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní wá àyè láti dé ibi oúnjẹ yìí, ni mo dédé rí i tí oúnjẹ náà pàápàá ń bọ̀ lọ́dọ̀ mi. Láìpẹ́, ó dé ibi tí ọwọ́ mi ti lè tó. Bí mo sì ti bu òkèlè kan tí mo ń bá a lọ sí ẹnu, mo rí i pé ọwọ́ mi kò tó ẹnu mọ́. Ọrùn mi ti gùn jù, ó dàbí ọrùn ẹyẹ akọ eégún, ibẹ̀ sì le bí òkúta, kò ṣeé tẹ̀ sí ìsàlẹ̀. Ẹni tí ó bá fẹ́ rẹ́rìn-ín, kí ó wá wò mí níbi tí mo ti ń gbìyànjú àti fi oúnjẹ sí ẹnu yìí. Ìgbà tí ó bá kù díẹ̀ kí òkèlè kàn mí létè, apá kò ní lọ mọ́. Nígbà tí mo bá sì ń gbìyànjú kí n fi agbára ti oúnjẹ sí ọ̀hún, epo á bẹ̀rẹ̀ sí ní ṣàn sí mi lọ́wọ́, ọrùn mi á sì kún fún
èérún ẹ̀kọ. Àsìkò wa ti pé ẹ jẹ́ ká parí bí yìí. Wò mí ọ̀rẹ́ mi, ẹ̀mí tí kò bá jẹ ata ẹ̀mí kékeré ni. Mo gbádùn oúnjẹ púpọ̀, n kò lè fi ara da ebi. Èyí ni náà ló sì jẹ́ kí àwọn ẹlòmíràn máa ń pè mí ní àkàrà òògùn abolóúnjẹ kú. Oríkì mi yìí yóò fi hàn ọ́ bí ọkàn mi ti ń fẹ́ jẹ oúnjẹ yìí tó. Ibi tí mo sì ti ń sa ipá mi ni mo rí igi kékeré pẹlẹbẹ kan báyìí lẹ́bàá ọ̀dọ̀ mi. Mo rọra mú igi náà, mo tì í bọ inú ẹ̀kọ. Mo ń fi igi gbé oúnjẹ lọ sí ẹnu. Èyí tí igi yìí gbé ju ìbá tí ẹnu mi lè gbà lọ nítorí ẹnu mi kò tóbi ju ti àtijọ́. Ìgbà tí ẹ̀kọ ńlá yìí sì bọ́ sínú ètè mi tí ó kéré, ẹ̀kọ yọ́ dí mi lẹ́nu. Ibi tí mo ti ń ṣe àyàn àti tètè jẹ ti ẹnu tán kí n bá rí àyè jẹ tí òde bọ́ sílẹ̀ lẹ́nu mi. Bẹ́ẹ̀ ni mo ṣe títí tí n kò rí àyè jẹun dáadáa. Láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní gbìyànjú àti jẹun yìí ni mo ti ń gbọ́ tí àwọn kan bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín lẹ́bàá ọ̀dọ̀ mi, ṣùgbọ́n n kò rí wọn. Nígbà tí ó sì pẹ́ tí mo ti sa ipá mi títí tí n kò lè jẹ nǹkan kan mọ́, mo ké sí i wípé ẹ̀yin tí ẹ̀ ń rẹ́rìn-ín níbẹ̀, ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, bí ó bá ṣe ẹ̀yin lẹ sọ mí di báyìí, ẹ má ṣàì yí mi padà sí bí mo ti wà rí o. Àìmọ̀ ló jẹ́ kí n bá àgbákò jà. Láéláé n kò sì ní dán irú nǹkan bẹ́ẹ̀ wò mọ́. Bí mo bá gbúròó àgbákò ní ọjọ́ mìíràn, n ó mọ̀ kí n tètè bá ẹsẹ̀ mi sọ̀rọ̀ kí n má fi orí rún inú igbó lọ. Ẹ jọ̀wọ́ ẹ gbà mí o. Nígbà tí mo wí báyìí tán, wọn kò tún sọ̀rọ̀ mọ́. Nígbà tí ó sì pẹ́ díẹ̀, ikùn mi bẹ̀rẹ̀ sí ní fà, orí mi bẹ̀rẹ̀ sí ní fọn, ọrùn mi sì bẹ̀rẹ̀ sí ní kúrú. Láìpẹ́ ohun gbogbo padà bọ́ sípò, mo sì di bíi ti àtijọ́. Power on. Bluetooth mode. Paired. Agbádágùdù lágbàwọ́ sóde alàgbàtà àbágbá nínú àgbàdà o. Ìgbà gbá nǹkan gbàgà, ìgbà gbá nǹkan kòkó. Omi gbégbá ó ti lé oníkèǹgbè. Oníkèǹgbè ló gbégbá tó gbé fáwọn alàgbà. Àwọn alàgbà gbàgbá wọ́n gbé fálàgbà. Alàgbà ló wá fàwọ̀ gbàgbá létí. Tí bá ṣe wá gbajúgbajà ló sì gbẹyẹ ní gbangba. Yorùbá dùn kọ́, Yorùbá dùn kà. Wọ́n ní wọ́n fẹ́ gbàṣà lọ́wọ́ aláṣà. Kò lè ṣeéṣe àti di àtàṣà. Àwa la ní kò sẹ́yìn tó lè dàbí tiwa ní gbogbo lẹ̀kílẹ̀. Màmá sí tó lè dàbí. Màmá sí tó lè dàbí. Èdè wa. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa láti òwúrọ̀, mo máa sọ pé ẹ ṣé o. Ẹ wá bá wa pín ètò yìí. Àwa ń bẹ̀ yín ni ẹ bá wa subscribe sí channel yìí. Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ channel yìí, a rí i pé 160 something la wà bí 170. Ẹ jẹ́ kó ká tiẹ̀ wọ 200, 1000 láti ẹ̀ wá ń wá. Ẹ bá wa ẹ wo fídíò wa, ẹ share, kẹ́dẹ̀ subscribe síbẹ̀ sí Daily African TV. Tẹ́ bá fẹ́ kí iṣẹ́ tí a fẹ́ ṣe yìí ká lè ṣe lọ́kùnkúndùn, àwọn ibi tó yẹ ká dé, ẹ máa gbọ́ wípé ìwé tá ń kà yẹn ó sọ̀rọ̀ nípa òkè láǹgbòdo, a máa débẹ̀. Ó sọ̀rọ̀ nípa igbó àti ìbẹ̀rẹ̀ sí ní ka igbó Olódùmarè, a máa débẹ̀. Ó sọ̀rọ̀ nípa ọ̀dọ̀ bàbá onírùngbọ̀n yẹ̀wúkẹ́, ẹni tí gbé ibi gégélé òkúta, a máa dé ibi tí bàbá onírùngbọ̀n yẹ̀wúkẹ́ wà. Bàbá onírùngbọ̀n yẹ̀wúkẹ́ ó ti lé ní 1000 years, kò dẹ̀ tí kú, ó sì wà níbi tó wà. A máa débẹ̀, ẹ má jẹ́ kó já yín lẹ́nu. A débẹ̀ ẹ rí bàbá onírùngbọ̀n yẹ̀wúkẹ́, ẹni tí ń gbé ibi gégélé òkúta. Ibi tí àkàrà ògùn àti àgbákò, ibi tí wọ́n ti jà, ó wà lẹ́bàá òkè láǹgbòdo ń bẹ̀. Ẹ máa débẹ̀ nínú igbó irúnmọlẹ̀. Ẹ má jẹ́ kẹ́rù bà yín. Ẹ wá ràn wá lọ́wọ́, ẹ share, ẹ bá wa pín, ẹ subscribe sí gbogbo ẹ̀.
a máa dúpẹ́ fún yín náà ni o. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí àníri jù báyìí lọ. Ẹ tún pàdé wa ní ọ̀la tàbí ní ọ̀túnla nígbà tá a tún máa wá títí tá a fi máa arrange bá a ṣe máa ṣe ètò wa sí. Ẹ sì máa gbà wá bá bá ṣe ń wá ní ìkọ̀ọ̀kan, kì í ṣe pé bóyá a mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé mo dúpẹ́ o. Ọmọlúkà lórúkọ mi. Ẹ pàdé mi ní Ọmọlúkà Great TV fún àkọ́tún ètò lónìí ní aago 7. God bless you.